ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. A kú dédé ìwòyí gbogbo ẹni tó ń wò mí láti ilé. Orúkọ mi náà ni àlùfáà Abíọ́dún Adékúnlé Adékójọ, àlùfáà ìjọ Divine Grace Baptist Church Bàkó. Bẹ́ẹ̀ ni mò ń kí wa sórí ètò yìí pé a kú àbọ̀. Ètò tí ẹ ti ń gbọ́ wa tí ẹ ń wò wá nígbà gbogbo, ètò orí ọ̀fẹ́ fún ọjọ́ òní lórí ìkànnì Seed of Life Television tí ó wà ní Odò Ọ̀nà nílùú Ìbàdàn níbí. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run lónìí, ohun tí a ó fi bára wa sọ̀rọ̀ òun náà ni a pè ní kò sí ohunkóhun tí ó wà títí. Kò sí ohunkóhun tí ó wà títí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá gbé yín ga nítorí pé ẹ ó tún sọ̀rọ̀ sáyé wa lónìí. A pè yín látòkè pé kí ọ̀rọ̀ yín kí ó wọnú ayé wa wá, kí ẹ bá wa pàdé lọ́nà ìyanu, kí gbogbo olùgbọ́ àti olùwò mí wọ̀nyí kí wọ́n lè rí àánú gbà lónìí. Bẹ́ẹ̀ ni kó rí, Jésù Olúwa wa. Àmín. Kò sí ohunkóhun tí ó wà títí. A kà láti inú ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1 sí 8. A ó sì tẹnumọ́ ẹsẹ̀ 1 rẹ̀. Ó kà báyìí pé gbogbo nǹkan láyé yìí ló ní àkókò àti ìgbà tirẹ̀. Àkókò bíbí, àkókò kíkú sì wà, àkókò gbígbìn wà, àkókò kíkórè ohun tí a gbìn sì wà, àkókò pípa wà, àkókò wíwòsàn sì wà, àkókò wíwó lulẹ̀ wà, àkókò kíkọ́ sí wà, àkókò ẹkún wà, àkókò ẹ̀rín sí wà, àkókò ọ̀fọ̀ wà, àkókò ijó sí wà, àkókò fífọ́ òkúta ká wà, àkókò kíkó òkúta jọ sí wà, àkókò ìkónimọ́ra wà, àkókò àìkónimọ́ra sí wà, àkókò wíwá nǹkan wà, àkókò sísọ nǹkan nù wà, àkókò fífi nǹkan pamọ́ wà, àkókò dídà nǹkan nù sí wà, àkókò fífa nǹkan yá wà, àkókò ríran nǹkan pọ̀ sí wà, àkókò dídákẹ́ wà, àkókò ọ̀rọ̀ sísọ sí wà, àkókò láti fi ìfẹ́ hàn wà, àkókò láti kórìíra sí wà, àkókò ogun wà, àkókò àlàáfíà sí wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹsẹ̀ tí a ó tẹnumọ́ òun náà ni ẹsẹ̀ 1 yẹn. Gbogbo nǹkan láyé yìí ló ní àkókò àti ìgbà tirẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe pe orí ọ̀rọ̀ ní kò sí ohunkóhun tí ó wà títí. Kò sí ohunkóhun tí ó wà títí. Yorùbá máa ń sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n á ní ìgbàlà ni ẹnìkan kì í láyé. Kò sí ẹnìkankan tí ó ní ayé. Ìgbà ò ní gbogbo èèyàn ní láyé. Bẹ́ẹ̀ ni wọ́n á tún máa sọ wípé ìgbà ò tọ́ lọ bí òréré, ayé kan ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ó fi hàn wípé nínú ayé yìí òye tó gbọ́dọ̀ yé wa ni wípé ìgbà kúkúrú tàbí ìgbà díẹ̀ òun la ní. Gbogbo ohunkóhun tó wù á jẹ́, gbogbo ohunkóhun tó wù ká ní, ìgbà la ní. Àní gbogbo ọjọ́, àní gbogbo ọdún, àní gbogbo ayé. Ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ lónìí, àwọn kan ti wà ń bẹ̀rẹ̀. Ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí tó dàbí pé èmi ni àwọn kan ti ṣe rí. Ipò tó wà yìí àwọn kan ti wà nípò yẹn rí. Dádì mọ́mì ọ́fíìsì tẹ́ ẹ jókòó sí yẹn àwọn kan ti jókòó lórí àga yẹn rí tí wọ́n ti dìde. Ó fi hàn wípé àkókò ń bọ̀ tí ìwọ náà ó dìde. Àkókò ń bọ̀ tá a sí ìwọ náà lọ́wọ́ iṣẹ́, bóyá pẹ̀lú ìfẹ̀yìntì tàbí sísí lọ́wọ́ iṣẹ́ kúrò nínú ayé yìí. Nítorí náà a gbọ́dọ̀ mọ rírì àkókò púpọ̀, a sì gbọ́dọ̀ lo àkókò wa nígbà gbogbo fún ògo Ọlọ́run. Ọlọ́run lórí gbogbo àkókò, òun ló ní gbogbo ìgbà. Gbogbo ohun tí a bá ń ṣe, ògo Ọlọ́run nìkan òun ló gbọ́dọ̀ fi hàn. Nítorí wípé bí a ò bá ti mọ̀ pé ìgbà díẹ̀ la ní, èèyàn á máa ṣe bí ipá bòun nìkan lòun láyé ni. Nígbà tó bá tó àsìkò, á béèrè lọ́wọ́ wa ipò tó wà yẹn, ohun tó ń ṣe yẹn, ẹnìkan ń bọ̀ tí ó bi wá pé bó ló ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni jẹ́ kó yé wa wípé
gbogbo àkókò ló wà, àkókò ẹkún, àkókò ẹ̀rín, àkókò kíkó nǹkan jọ, àkókò fífọ̀n kankan, àkókò bíbí ni, àkókò kíkú ó ń bẹ. Bíbélì jẹ́ ó yé wa pé gbogbo èèyàn láti fi lélẹ̀ fún láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn rẹ̀ dájọ́. Kò sẹ́nìkan tó wá sáyé tí ò ní padà papòdà. Lọ́jọ́ kan ni wọ́n máa sọ pé adúpẹ́ Olúwa ṣeun o, abímọ o, ọmọ kan dé o. Lọ́jọ́ kan ni wọ́n sọ pé bàbá lọ. Bó ṣe wulẹ̀ kéèyàn dàgbà tó, ayé yìí bí ìgbà tá a wá sọ́jà ni. Kò dẹ̀ sí nǹkan kan tí pẹ́ níbẹ̀ títí. Béèyàn bá lọ sọ́jà nígbà ó bá tàkókò yóò padà lé náà ni. So gbogbo ń tá a bá ń ṣe pátápátá mọ̀ wípé ìgbà ló ní o, ò ní gbogbo ayé. O sì gbọ́dọ̀ lo ìgbà yẹn bí Olúwa ṣe fẹ́. O gbọ́dọ̀ fi gbogbo ìgbà rẹ, o gbọ́dọ̀ fi sin Ọlọ́run yìí. Ẹ jẹ́ n sáré sọ fún wa pé ohun tá a nílò ká ṣe láti fi ìgbà wa sin Ọlọ́run, òun náà ni pé gbogbo ayé rẹ o gbọ́dọ̀ fi sìn ín. Ohun tí mo jẹ́, ohun tí mo ní, gbogbo ọmọ tí mo bí, aya tí mo fẹ́, iṣẹ́ tí mò ń ṣe, gbogbo ohun tí jẹ́ tèmi pátá, òun ni mo wọ́n fi sin Ọlọ́run. Nítorí pé ìgbà tí mo ní nìyẹn. Àkókò kan ń bọ̀ tó jẹ́ pé n ò ní lè ṣe mọ́. Àkókò kan ń bọ̀ tí n ó dẹni ilẹ̀. Àkókò kan ń bọ̀ tí a sinmi lọ́wọ́ iṣẹ́. Kódà nígbà tí mo sì wà lókè èpẹ̀, àkókò kan ń bọ̀ tí n ò ní sí ní tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìmọ̀. So mo gbọ́dọ̀ lè fi àkókò tí mo ní lónìí kí n fi sin Ọlọ́run. Fi ayé rẹ fún lólúwa àtolùgbàlà rẹ. Gba Jésù lólúwa. Nígbà tó bá gbà, wàá wá fi gbogbo ayé rẹ wàá fi sìn. Ohun kan kejì ó ní pé má fàkókò ṣòfò mọ́. Nígbà tí mò ń sọ̀rọ̀ nípa ká má fàkókò ṣòfò, ó ní ṣe pẹ̀lú pé tètè fayé rẹ fún Jésù lólúwa lónìí. Má sùn dọ̀la, má sùn dọjọ́ mìíràn. Ohun àkọ́kọ́ nu. Ẹ̀kejì ni pé gbogbo àǹfààní tó o bá ní nígbà tó o sì wà lókè pẹ̀, tètè lò ó. Má dúró de pé bóyá yóò ṣe é ṣe lọ́la, bóyá yóò ṣe é ṣe lọ́la, bóyá ń gbọ̀ bá lọ́dún tí ń bọ̀. Àǹfààní tó o bá ti ní. Àwọn kan wà tí wọ́n fẹ́ tó yẹ kí wọ́n ti kọ́lé láyé. Ṣùgbọ́n nítorí wípé wọ́n fi àwọn àkókò kan ṣòfò, ìgbà yẹn lọ mọ́ wọn lọ́wọ́. Nígbà tí wọ́n wá ń pòǹgbẹ fún ilé kíkọ́, wọn ò bá mọ́. Wọ́n ń lé ni wọn ò bá. Gbogbo nǹkan Yorùbá máa ń sọ wá lówó tọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ní fi jẹ. Ìwọ ò gbọ́dọ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tọ́wọ́ rẹ bá ti bà, rí i pé o lo nǹkan yẹn fún ìṣerere ara rẹ àti fún ògo Ọlọ́run. Má fàkókò ṣòfò, má fi ohunkóhun má fi ṣòfò mọ́. Ohun kan kẹta ni wípé ipòkípò tàbí ìgbàkúìgbà tó o bá wà, mọ̀ wípé ìgbà tiẹ̀ nù. Sì fi sùúrù lò ó kó o sì dúró de ìgbà rere míì. Nígbà tí ìgbà kan bóyá nìkan bẹ́ ń bí tó ń gbọ́ mi, tó ń wò mí, bóyá nǹkan kan bẹ tó ń là kọjá tí ò ti Ọlọ́run, ìgbà tó ń là kọjá lónìí, ìgbà yẹn ò lọ títí. Àkókò ń bọ̀ tó padà tó ní ẹ̀rí rere. Mo sì sọ lónìí pé àkókò tí mò ń bá ọ sọ̀rọ̀ yìí, lórúkọ Jésù ẹ̀rí rere rẹ dé. Gbogbo ìgbà burúkú tàbí ìgbà tí ò dára tó ń là kọjá lọ́wọ́, lórúkọ Jésù òpin dé bá wọn. Irú ayé wo wá lè ní wáyé? Àdìsá. Láì oko àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta. Ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú gbogbo. Ètò òun náà wá sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Ní aago 6 sígbà wo? Sí aago 6 àràárọ̀. Bí ilé iṣẹ́ ìmáwòrán báwọn lọ. Mo fẹ́ kó o fi ìwà jọ ẹnìkan èyí tí ṣe Jóòbù. Nígbà tí Jóòbù ńlá gbogbo tí ń là kọjá ìpèníjà náà ga bó o ṣe mọ̀, egbò dákòókò kan Jóòbù ní ìyẹn a lè gba rere lọ́wọ́ Olúwa kọ́mọ̀ gba ibi rẹ̀. Ó wá sọ èdè kan tí mo fẹ́ kó o kíyèsí. Ó ní gbogbo ìgbà tí a yàn fún mi ni wọ́n fi dúró de Olúwa títí ìgbà mi á fi yí padà. Gbogbo ìgbà tí a yàn fún mi ni wọ́n fi dúró de Olúwa títí ìgbà mi á fi yí padà. Ó fi hàn pé Jóòbù mọ̀ pé ìgbà kan mo lò rí, tí mò ń jẹ tí mò ń mu nínú ọ̀pọ̀. Ìgbà kan ni ọ̀wọ́n yìí dé, ìgbà kan ni wàhálà dé bá mi yìí. Ìgbà yìí náà ó sì tún lọ, yóò tún yí padà. Jóòbù wá rọ́jú dúró, ó fi sùúrù dúró de Olúwa, ó sì padà borí ogun yẹn. So ìgbàkúìgbà tó wù kọ́ ọmọ là kọjá lákòókò yìí, ara ní Olúwa mò ń sọ fún ọ pé kò ní lọ títí, kò ní wà bẹ́ẹ̀ mọ́. Ìgbà burúkú tó ń là kọjá yẹn, lórúkọ Jésù ó máa yí padà sí rere lónìí. Wàá ní ẹ̀rí rere,
ojú òde ní tì ọ́. Tá a bá dẹ̀ rí ẹnìkan tí Olúwa ń gbà fún lọ́wọ́lọ́wọ́, rí mọ̀ wípé ìgbà yẹn kì í ṣe títí láì o. Àkókò ń bọ̀ tí a bí ọ wípé wá jíyìn ètò ìṣe náà tó. Bóyá ọ̀gá ní nílé iṣẹ́ tó wà, bóyá ibikíbi tó wà, bóyá o wà nípò kí wọ́n lè wọ pé ọ̀gá ẹ̀gbọ́ níta tó ṣe ni. Àkókò ń bọ̀ tá a bí ọ wípé bó o lò ṣiṣẹ́ lò dáadáa. Ìwọ tó yìí lágbé nǹkan òdò fún, mo ti sọ fún ọ, dúró de Olúwa gẹ́gẹ́ bí Jóòbù ṣe ṣe lórúkọ Jésù, wàá sì lẹ́rìí, yóò dára fún ọ. Ìgbà kan ò lọ títí, ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Gbogbo ohun tó wù kó ṣẹlẹ̀ sí wa pátápátá, àkókò ń bọ̀ tí yóò padà dára. Kódà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lónìí, bí gbogbo wa ṣe rí gbogbo nǹkan lọ́dà bíi pé nǹkan wọn ìgbà ọ̀pọ̀ ń bọ̀. Nílẹ̀ Samaria lọ́jọ́sí, wọ́n ní ìrírí ìránṣẹ́ Ọlọ́run náà kéde lọ́jọ́sí, ó lé lọ́la níwòyí ọ̀la, ẹ ṣe báyìí, ẹ ra ìyẹ̀fun kíní kan ní ìwọ̀n ṣékélì báyìí. Ìjòyè tí ó gbàgbọ́ tó ní kò ṣeé ṣe, ó fojú ara ẹ̀ rí, ṣùgbọ́n kò jẹ́ ń bẹ̀. Mo fẹ́ kọ́ ọ gbàgbọ́ pẹ̀lú mi lónìí wípé bó ṣe wulẹ̀ kórílẹ̀-èdè yìí ó le tó, bó ṣe wulẹ̀ kí nǹkan ó le tó lágbàáyé, a sì ń bọ̀ wá jẹ́rìí ọ̀pọ̀, à ń bọ̀ wá jẹ́rìí ohun rere. Ìyẹn wa máa tó tán, a ò ní bá lọ. Ohun tí a gbọ́dọ̀ máa gbàdúrà ni pé nígbà tó bá ń dára, Olúwa jẹ́ kí èmi àti ẹ kí a wà níbẹ̀. So ìta gbọ́dọ̀ mọ̀ náà ni pé ayé wa wà lọ́wọ́ Olúwa, ìgbà wa ń bẹ lọ́wọ́ Olúwa. Olọ́mọ àkókò, olọ́mọ ìgbà. Bí ìgbà tá à ń yí tábìlì ni èyí tá a yí kàn wá lónìí lórílẹ̀-èdè, nínú ìlú, nínú ìdílé, òun là ń là kọjá lọ́wọ́ yẹn. Fi ayọ̀ gbà á, máa ké pe Ọlọ́run, ẹni tó lè yí ìgbà rere kó ni. Nígbà tó bá sì tó àkókò, á tó ìgbà yẹn yí, á sì yí rere kó wá. Tó bá jẹ́ pé rere kan ń bẹ lọ́dọ̀ rẹ tó rò pé rere ni, mo ń sọ fún ọ pé kò tíì tó, yóò tún yí rere tó jù bẹ́ẹ̀ lọ wá fún ọ lónìí lórúkọ Jésù. Yóò sì dára fún ọ, ò ní ṣe lásán, ò sì ní dààmú. Jẹ́ kí n kọrin yìí pẹ̀lú wa. Ayé mi dọ̀wọ́ rẹ, ayérayé ayé mi dọ̀wọ́ rẹ, ayé mi dọ̀wọ́ rẹ, ayérayé ayé mi dọ̀wọ́ rẹ. Ìwọ ló mọjọ́ ọ̀la, ṣebí ìwọ ló ní ìgbà àti àkókò. Ayé mi dọ̀wọ́ rẹ o, ayérayé ayé mi dọ̀wọ́ rẹ. Orin rẹ nìyẹn, orin mi nìyẹn. Jẹ́ a máa kọ́ ká máa ké pe Olúwa pé ayé mi ó dọ̀wọ́ rẹ, ìgbà mi ń dọ̀wọ́ rẹ. Gbogbo ìgbà tó wù kọ́ ọmọ là kọjá lónìí, wàá rẹ́rìn ayọ̀, yóò sì dára fún ọ lórúkọ Jésù. Ogun jíjà rẹ tán, ó lẹ́rìí, ó dúpẹ́ níwájú Ọlọ́run. Èmi náà ni ọmọ yín àlùfáà Abíọ́dún Adékúnlé Adékójọ. Máa wò wá lórí ìkànnì yìí nígbà gbogbo fún ètò yìí àti àwọn ètò mìíràn tó ń jáde láti ilé iṣẹ́ yìí. Ìkànnì Seed of Life Television, ẹ wo àmì pupa tí ó wà nísàlẹ̀ yẹn, ẹ jẹ́ kí á tẹ̀, àwa tí a bá ti tẹ̀ tẹ́lẹ̀, àwa tá a bá ti tẹ̀ ẹ jẹ́ ká fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èyí ni ó máa sọ fún wa bí ètò bá ṣe ń dé sí orí ètò yìí. Bẹ́ẹ̀ ni a fẹ́ kí a máa fọ́n ká, ẹ jẹ́ á pín fún àwọn ènìyàn wa, kí a sì máa sọ èrò ọkàn wa, kí a máa mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ń bá ọ pàdé. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá gbé yín ga fún ọ̀rọ̀ yìí tẹ́ ẹ rán sí wa lónìí. Ohun tí mo gbàdúrà náà ni wípé gbogbo ìgbàkúìgbà, ìgbà burúkú tí ẹnikẹ́ni ńlá kọjá nínú àwọn tó ń wò mí lónìí, lórúkọ Jésù, Olúwa yí padà sí rere lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́ rẹ. Lórúkọ Jésù, ìgbà rẹ dọ̀tun, ayé rẹ dọ̀tun, wàá ṣe rere, wàá ní ẹ̀rí. Ògo ni fún Jésù lónìí lórúkọ Jésù. Ògo rẹ kó farahàn, Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé, ó dàbọ̀, ó tún dijọ́ mìíràn.